Mami, wala masalo. Wala masalo ti jẹ́. Adi wani o, iwani o. Wọ́n máa san. Adi wani, ebi ti bẹ yín méjì. Ẹyọ kan lè mí rà ṣó ní lè sanwó ẹyin kan. Ebi ti bẹ yín méjì. Ẹyọ kan lè mí rà ìwọ ló máa sanwó ẹ̀ fún màmá. Ṣé ebi ti bẹ yín méjì, ìwọ ti bẹ yẹn kan. Ó lè sáwọ́ fún ààrẹ. Mo ò lówó lọ́wọ́. Àbọ̀ màá kan tó sọ. Mo ní mo ò lówó. Ọ̀gbẹ́ni ìwọ, ọ̀rọ̀ kan mi o. Nílẹ̀ o. Ayọ̀ fún àmọ́ o. Má kan abọ́ mi o, wàá sanwó Àwọn ilé olùwà wọlé ẹ̀ lẹ́jọ́. Wàá sáwọ́ fún ààrẹ. Ó yá, wá wọlé. Ó jẹ́ padà. Wá wọlé. Amọ̀n. Let's be this one like this. Wetin be this one like this? O táyé kọ́ Mohbad. O rántí Mohbad Big Afeez. Wọ́n ló rántí Mohbad. Ṣọmọ tó kọrin yẹn. Mohbad ló kọrin yẹn. Ìgbà pa mi, ìgbà pò. Wọ́n sáwọ́ fún ààrẹ o. Báyọ̀ dá wàhálà rẹ o. Èmi ti ra yín méjì o. Báwo ọlá báwo wo èmi ti ra yín méjì o ìwádìí wáyé kan. Sáwọ́ fún ààrẹ o. Báyọ̀ dá wàhálà rẹ o. Gbá ọmọ sí mi lọ. Gbá ọmọ sí mi. Owó ẹ̀ wá gbé wọn mọ́. Ẹ fún mi. Ẹ má tẹ fún mi. Mo ní tẹ́wọ́ fún ẹ mọ́ máa wọ̀. Ẹ má tẹ fún mi, ó fẹ́ ṣe tán kọ̀ fún mi. Ó lè ní o, ń jalè ní o. Ó ń jalè o. Yà mọ́ mi ẹ̀ ká sọ mà. Màmá o, ẹ fi jẹ́ ẹ̀ ta. Wọ́n sọ ìlú kúndà.